بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وآله وصحبه ومن والاه أدعو فلان أبا سبحانه وتعالى أبا توفون علام فاني ببر تفسير يلانا مطلع سورة النور وني أشيلانا يعني ويبقي أمو على إيدو نشي بلسال نزول أتين توفاتا بسول النور أتين تامو مفسرون تيمو سوني بي awa bere lana pelu sisalaye aya akoko pelu ogo olohun aya meji to tele to soro nipa haju zina oni amo se agbeyewo re leni abi olohun ba subhanahu wa ta'ala ati awa ta so ati inte gbo olohun jo shafani fun wa bismillah a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim سورة أنزلناها وفرضناها وأنزلنا فيها آية بينات لعلكم تذكرون الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة ولا تأخذكم بهما رأفة في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر وليشهد عذابهما طائفة من المؤمنين الزاني لا ينكح إلا زانية أو مشركة والزانية لا ينكحها إلا زان أو مشرك وحرم ذلك على المؤمنين حزوك ادي بقول الله سبحانه وتعالى وبا تو شي كيكا وان ايا نان لرون فون افا تو كافوا ازنا يداجو ني باري ني الله سبحانه وتعالى لو نشي لا لا يفوا لا يتا كافورا واي لا ران كان غوتا لاتي ما اوني ويبي كلمه زنا يطلق yẹni pe ta ma n lo kelmo zina fun o ni watowo rojulin imraatan mingiri nikah ko ja si pe okunrin kan o ni ibalopo pelu obinrin kan tabi pe obinrin kan jura re sile fun ibalopo fokunrin kan ti ko si igi laarin won ge ba so pe ta pe ni nikah o ni aqidun yuhillu likulli min azawjain alistimtaa bi sahibi nta n pe nikah o ni itakoko kan to n sọ ọkùnrin kan àti obìnrin kan di ẹlẹ́tọ̀ ara wọn nígbàkúgbà tẹ́lẹ̀ ò bá ti ṣẹlẹ̀ n tó bá wáyé ní ìbálòpọ̀ láàrin ọkùnrin àtobìnrin a ní fi wé ìbálòpọ̀ lọkọláyà zina láàpẹ torí ẹ̀ ló fi já sí wípé láwùjọ wa lénìí a rí pẹ̀lú ìṣẹ̀dá islam lára àwọn ìdájọ́ tó fẹsẹ̀ rinlẹ̀ níbi ọ̀rọ̀ ogún pínpín oni kó ládù zina kò ní jogún ọmọ zina yẹn bí ọkùnrin àtobìnrin wọn bára wọn lò pọ ìbálòpọ yẹn wá doyún wọn fi wá bímọ kódà kó jẹ pé padà wá so igi lẹyìn oyún yẹn oyún yẹn tó yẹ sí wípé wà ń kún obìnrin yẹn tí wọn bá bí kò ní jẹ nú ogún tí bàbá yẹn bá filẹ tí bàbá yẹn bá kú ṣùgbọ́n tàbí wípé aluwala lefrosh ìyá ló lọ mọ rẹ kání ìyá ló kú kódà tó bá já sí wípé ọmọ ṣìnà lọmọ yẹn ọmọ òjògùn ìyá rẹ ìyá òjògùn náà tó bá kú ṣáájú ìyá rẹ lábẹ́bẹ́ lára àwọn kàbá ìrí ẹ̀ṣẹ̀ tó já sí pé islam ó ní ká ṣọ́ra fún tánàbí sì ṣàlàyé ẹ̀ fún wa ó ní ṣìnà wà kálọ̀ ọgbọ́ yé islam ó fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ dípò wípé kódà nígbà tí ẹrú wà ká ní ẹrú ló ṣe ṣìnà àníyáfẹ́ ẹ̀ di olúfin ni wípé ìlàjì hajj yẹn ni pé ìfìyàjẹ
ta ba se fun en to ya si po je omo luabi ilaji re la se fun eni to ba je eru oko lo se zina ni o obi lo se zina ni o omo luabi lo se ni o eru lo se ni o agbalagba lo se ni o omode lo se ni o omode to le wa excused lo mo ti ja si bo ko ti re si lo blog ti ko ti balaga balaga ta wa so ki si oro ojo ori ita fi mo okunrin to ba tin ja ilara re bi ato abi ohun re o di tin ke abi irungan abi won abe abi won abiya o nja ilara re o tin di omokunrin omobirin to ba tin di wi pe nkan osu nja ilara re ntolo oba fi si laya o di ja si po ntobi o nfura re na o rira re ni ri wi pe ko ye ki nwe ngbangba o ye ki nsoge o ye ki nloye ti ki nloye ri ki nloye se o ti wa rira re ni ri en to ti dagba to ti toju bo iru e niye o la npe ni eja si pe to ba se zina to e pe oran yen ni ka shahadu lori e ge ba se wa so fura wa lana lara ofo to se wa lojo wa leni o ni wi pe mithlu adil ayat yutla faqat iru awon aya toju aya yi ati iru be ni qur'an akan ka lasan ni koda awon yo ka won to rerin tahkim al qawanin ijoba to ja si pe nejo be esin ti o se tenfive awon ofin won yi ani lawojo wa ofin wa ndi wi pe liru awojo ta wa yi ta ti lo ofin olohun eniken to wa lo fe se idajo yen lori omo to bi ni tabi lori je ko ni kapalo to ko se zina kẹni tó fẹ́ ṣe ẹrú mú bá rí ìyàdíwájú ọmọ ọba mọ kírínà ní ó pè allahu akbar allahu akbar gẹ́gbọ́n jẹ́ ká ní àwùjọ ẹ̀sìn láwà ẹni kẹni tó bá ní kí wọ́n mọ́ ṣe kírínà lò náà ajẹ́kagbọ́ yóò wípé sẹ́yìnà ibrahim nípìnlẹ̀ ọ̀rọ̀ tí sọ́yìntà gábùn tó ń ṣàlàyé fún wa wípé ibrahim sọ pé kàfárù náà bíkò wà bá dá àbẹ̀yìnà náà wà bẹ̀yìnà kúrò àdáwọ̀tọ̀ gbàgbọ́ àwa ṣe kèfé ní pẹ̀lú yín ìyẹn ni pé mùsùlùmí ṣe kèfé ní pẹ̀lú gbogbo ohun tó já sí wípé kò bá tọ́lọ́ ọba mu ìṣe bẹ́ẹ̀ ni islam rẹ̀ ó fi pé gẹ́gbọ́n já sí pé kèfé rí ọlọ́run náà ṣe kèfé ní pẹ̀lú gbogbo ohun tó ọlọ́ọ̀bá sọ pé ká ṣe lábẹ́ bẹ́ẹ̀ ló já sí wípé gẹ́bí mùsùlùmí agbọ́dọ̀ lọ gbọ́ yín wípé àwùjọ tá a bá ń gbé tí kì í bá ṣe àwùjọ ẹ̀sìn mùsùlùmí tí ń gbé àwùjọ yẹn la gbọ́dọ̀ ríra wa àgbọdọ̀ ríra wa gẹ́gẹ́ bí muslim brand àwùjọ yẹn ìyẹn ni pé àgbọdọ̀ fira wa sípò wípé ntàwùjọ yẹn bá ní ká ṣe là á ṣe àyàfi kádìyànjú tí àwùjọ yẹn ní ká ṣe tí ò bá takùjọ lọ́hùn kádìyànjú ká gbọ yé irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí ọlọ́run sísun tá a wà yìí àsìkò lockdown láwà yìí torí pé ntàn ní ká ṣe yẹn kò takùjọ lọ́hùn ọ̀ràn yẹn ni kí gbogbo wa gbà bẹ́ẹ̀ torí wípé sadu veria ni gbígbélé wa lọ́fẹ́ fi ṣe wọ́n fẹ́ fi dínà àbúrú fún wa ni irú bẹ́ẹ̀ ó máa ṣẹlẹ̀ ṣùgbọ́n téèyàn tó bá já sí pò takùtọ̀ lọ́wọ́ ọba tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni kálukú bá ṣe lè bá a lò sí bó bá ṣe ní mọ́ọ̀nì sí bó bá ṣe láyà rẹ̀ sí bó bá ṣe nímọ̀ rẹ̀ sí ni ó sọ bí ó ṣe bá a lò ibi tá a ti lọ òní bí ọ̀rọ̀ zina ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala kò mú un léré ayà tó wá kà fún wa yìí ọlọ́ọ̀bá ní azani yẹ ti wà zani ẹ lọ gbọ́ ibi onísìnà lóbìnrin àti onísìnà lọ́kùnrin tó bá fi já sí wípé ìkankanú àwọn méjì ṣe sìnà ìzáyídà àkójá sí pé ẹrí ìfirin lẹ̀ blẹ̀ntrọf pẹ̀lú pé ẹni tó ṣe ó wá jẹ́wọ́ fúnra rẹ̀ yẹn ni wípé láì jẹ́ pẹ́ nìkankan rí ó sì lọ fẹjọ́ ara rẹ̀ sùn mo ṣe báyìí obìnrin tí wọ́n jọ ṣe kò jìnnà yìí tàbí pọ́bìnrin ẹ̀ tí ẹ̀ jìnnà yìí ṣùgbọ́n ọkùnrin ẹ̀ rò ipò wẹ́ olóòmọ nítorí tó fi dìnnà yìí ṣùgbọ́n mo mọ̀ kó ṣe láàrin àti ẹ̀ wọ́n ní kò fẹ́ràn ọba búra gbogbo ohun tó yá sí pé jẹ́ implication ń tó sọ yìí la sọ fún un kò sọ pé kò rí bẹ́ẹ̀ àbí obìnrin ló wá jọra jọwọ́ ara rẹ̀ lẹ̀ tó náà ṣe máa sọ pọ́kùnrin ẹ̀ ṣe èyí tó kò jẹ́ ló méjì azani yẹ ti wọ̀ zani a rí ìfiri rẹ̀ wípé obìnrin yẹn ṣe sìnà a sì rí ìfiri rẹ̀ pẹ̀lú pé ọkùnrin náà ṣe sìnà ó lè má jẹ́ ẹ̀ tìrọ̀ kọjá sí wípé ṣùadáwò arba àwọn èèyàn mẹ́rin tí wọ́n rí wọn lórí ara wọn pé wọ́n ṣe sìnà eléyìí wọn difficult púpọ̀ tó yẹ kó èèyàn mẹ́ta lórí wọn kò tí ì pé ó gbọ́dọ̀ díẹ̀ mẹ́rin
to si dasi wipe ki soro wipe a kan gbo ti won dun ninu ile a ri won lori ara won ni eni pe en ti o ti le ku gben gben loporopo oba awon bo won so wipe en ti o jeun gben gben yo ti le ku gben gben en to fe se aburu yo fi oku boju ni ko ni je ka won yan riun sugbon ka lo rorun be to ja si wipe iyen lo sele alhamdulillah yo mo je le keji to ni wipe koida usul fiki ka so pe idra ul khudu bi shuhat ka ni nkan ka wa gas ko fe ruju ni bi case kan ke gbianju ke party ke mistakenly for je en to to sia o da ju ke mistakenly fi ya je en ji o to sia lo koda ka le yan je wo o so pe o se zina o wa so bi tare a tu be lo awon gas ko je ara ale re se ki ja si wi pe wo re se ri se ki se dedere se ki se ti o mo tin so a bere ko so ti balaga se la ka ire pe se o mu tin yo ka fi mi wa sure wi pe n to so yi ko paru mo re o wa se se gba mi ki an se roja ko ta si wi pe o so pe o se zina le to ba tun o se mo a so fun wi pe ko se n to fi si olorun la koko a de ro ro baba ka wa lo tun insist na wi pe o n ka so le kan lo won mi ni e o won se koda ka lo se kokko re a fi le fọlọhun se tele tele na hadu ta fe se lori e a fe fi ran lowo ni ko le jasi pe ni waju olorun ba subhanahu wa ta'ala ko ni be se ye nbe mo ka ta yeju e loye wa to mo wa ni to n fe ni pe o n fe pon lewe o n fe fi ara n pamọ o n fe gboro lasia soro bobo olorun ba subhanahu wa ta'ala huwa alimu bi dhati sudur o ni alu lagayi wa shahada n ta fi sinu ọkan yẹn lọwọ ama n tó jẹ kọkọ yẹ àti gbangba yẹ gbogbo ìlú ọba subhanahu wa ta'ala yóò bẹrù rẹ mẹ ló fi já sí wípé ọ̀rọ̀ zina àgbékalẹ̀ ẹ̀sìn ni wípé azani ẹtù wà zani fàjìdídù kúnlá wá èdè mínúhùmá mi àtàjáǹda ìkọ̀ọ̀kan lọ àwọn méjèèjì ẹ̀nà wọn lẹ́gbọ̀ ọgọ́rùn-ún ẹ̀nà wọn lẹ́gbọ̀ ọgọ́rùn-ún tẹ́bàfẹ́ ẹ̀nà wọn allahu akbar islam ṣàlàyé lè fi àsìkò kò sí nǹkan kan tó rújú fún wa ta tun fẹ mọ tọlọ gbọ nkan sọ ṣàlàyé fún wa qur'ani ni fajr bi kulli wahidin minhum ma mi'at jalda te ba fe na won eni ti o na won o gbọdọ je bi eni ta fe na tori a lo re o se eni ti o na ti ko ba je bi re ko gbọdọ je je pọjọ ni wahala po ri tele tori o fe kara mo eni ti o na o gbọdọ je je po mo nipa idajo sharia ko je n to balaga ko je n jasi wipe iwa ti e naa duro deede ko ma je n jasi pa mo so pe opalamba n bugo asi ni kabudurun o gbọdọ je n jasi wipe esi ye ti o mo pe to n fe se ibada ni ti epo won ye je n to n fe na gbogbo awon agbekale yi onu sharia lo gba kale fun wa qur'an wa ni wala ta'khudhukum bima ra'fat fi dinillah e mo si je ki anu won se yin torí pé iná tẹ fẹ́ na wọn náà àánú lẹ fi ṣe fún wọn nǹkan tuntun kí ló dé láwọn ọjọ́ ààrẹ tó ẹ pé lódòdó lẹ́nìgbàgbọ́ ní ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala tẹ̀sí nígbàgbọ́ nípa ọjọ́ kẹyìn torí pé ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala wà interested ló tẹ́wẹ́ ṣe yẹ alkiyama ọlọ́run sì tún gbogbo ẹ̀ pín kálẹ̀ ẹ̀ ṣe ń ṣe kúṣe kẹ́ ẹ̀ bọ́ lọ́ba ń bẹ̀ kálẹ̀ ẹ̀ ṣe bó ṣe kẹ́ ẹ̀ ṣe ẹ̀ bọ́ lọ́ba ń bẹ̀ wàlẹ̀ yẹ ṣe ni àdàbà ọmọ tọ ifá gbẹ mọ̀mìnì ẹ̀ bọ́ wàá ṣe ń bò kẹ́lẹ́ ó kéré ju ẹnìkan èèyàn méjì gbọdọ wà ń bẹ káwọn kan nú àwọn mùmìnì káwọn ń bẹ ká ṣèyídà rẹ ló dájú ibi tọpọlọpọ àwọn onímọ̀rọ̀ ni wípé láti fi bídẹ̀ ló ti bẹ̀rẹ̀ látòrí mẹ́ta sókè nọmba tó ló kéré jù mẹ́ta gbọdọ̀ já sí wípé àrí àfárọ̀ tó ṣe pé ẹnìkan ló wà ń bẹ èèyàn méjì wà ń bẹ ṣùgbọ́n bí ti ju mùhúrù lọ tọpọlọpọ àwọn àfárọ̀ ni wípé ó kéré ju mẹ́ta fàṣọ̀ìdà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò sí nọmba tó pọ̀ jù torí pé ita afẹ ṣe kọ nípa afẹ lójútì afẹ ràn lọwọ ni ẹ jẹ káwọn náà kíyèsí kálá wàláwò yóò já sí pé irú òfin wọn ń lò ó a rí pé zina yóò dínkù bẹyìn òfin ilẹ tó yọ ọlọrun yóò fi ilẹ torí ìlójútì tí ó ṣẹlẹ sí kágbọ ọyẹ wípé òfin ọlọrun bá ní lẹyìn eléyìí ọlọrun bá tún wá ṣe àgbékalẹ rẹ wípé ọkùnrin àtobìnrin tó ṣe zina yìí wọn gbọdọ jẹ bíkẹrẹ wọn gbọdọ jẹ jásíkò kò tí ì níyàwó ńlé tí ò lọkọ ńlé torí pé ìdájọ tẹntó níyàwó ẹntó lọkọ ó tún yàtọ lára àwọn àyà tó wà mọ̀ ń sún hà dúnà ṣùkùn
ṣùgbọ́n tó yá sí pé ìdájọ́ rẹ̀ ṣẹ́kù tí wọ́n ṣe ń lò máa bẹ̀rẹ̀ nílá ẹran tó yá mọ̀ tárìkì ẹ̀mọ́ fi dé òun ni àyà wàṣẹ́yìkù wàṣẹ́yìkà ìlàzánayá fáríjì muhumma albatata na kpala minala wàlọ́wà sùdàkìm ẹlọgbọ́ yóò pé àgbàlagbà tó yá sí pé ṣe láńgbáláńgbá ẹni tó ti márì tó já sí wípé ọlọ́ọ̀bá kádàrà wípé tó ní kò tún tó ó tún lọ yanjú náà ìyàwó tí ò ṣe pẹ̀lú ẹ̀ àbóbìnrin lóbìnrin ó lọ kì í mọ́lẹ̀ tàbí wọ́n ti ẹ̀ jọ gbà láàrin aládùn bára wọn ṣe ni ọkùnrin irú bẹ́ẹ̀ obìnrin irú bẹ́ẹ̀ táṣe zìnà fáríjì muhumma albatta àwọn méjèèjì ní gbangba ẹgbẹ́ wọn síbẹ̀ ẹrì wọn mọ́lẹ̀ kẹsàn-án olóko pa eléyìí kò túmọ̀ wickedness torí pé láyé lẹ́ni allahu akbar àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ẹ̀sìn pọ̀ mustashrikun wà mustagribun wà àwọn mustashrikun làwọn orientalist àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí tí wọ́n kó ìrà islam tó wọ́n yẹ sí ọ̀tọ̀ nìkan tí islam ó sọ ọ̀tọ̀ nìkan táwọn ó tu sí kódà ọ̀pọ̀lọpọ̀ wọn ò lọ ọkọ èdè lárúbáwá tó tọkọ quran wọn mọ quran ju ọ̀pọ̀lọpọ̀ wa lọ wọn mọ sùn àrùn sùnàjọ ọpọlọpọ wa lọ wọn ká àwọn nǹkan wọnyí láti ṣàmúlò rẹ wọn ń kàrà ti tako ni àwọn mùsùlùmíbùn làwọn tó yá sí pé mùsùlùmí ni wọn ṣùgbọ́n orúkọ lásán ní ìsìláàmù tó wà pẹ̀lú wọn gbogbo ìròrí wọn ìròrí wẹ́ẹ̀sì ni méjèèjì tó wà láyé lẹ́ni yẹn tó yá sí wípé dàkìníyàn wàhárìjìyàn yòhárìbùrà ní islam láti inú ilé àti láti ta wọn jẹ ìsìláàmù lógún ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn irinṣẹ́ wẹ́ẹ̀sì ni wọn ọ̀tẹ́ẹ̀sì ni wọn àwọn sì ni ìmọ̀mù àwọn ni wọn wà ní forefront àwọn ni wọn represent ẹ̀sìn lábẹ́ bẹ́ẹ̀ ká lọ gbọ́ yín wípé gbogbo ohun tí wọ́n ń sọ nísọkúsọ nípa wípé òfin ọlọ́pàá ti wà cake ó wà primitive ayéjọ́ nìyẹn kò lè jẹ́sìn allahu akbar ìyẹn náà ló fà á tí wọ́n láti pò láyé kódà coronavirus tá a sọ̀rọ̀ nípa rẹ̀ yìí àfi ká lọ ọmọ ìgbé ẹ̀ṣẹ̀ ló fà ó gbogbo ohun tó wù kó lè jẹ́ tí ó jẹ́ hálù rẹ̀ abẹ́ ọlọ́pàá tó wà tá a lọ kó gbogbo ayé gbogbo ayé wà stand still kò síbi tí ò dé kódà àwọn amẹ́ríkà tó yá sí wípé àwọn náà pé àwọn super power tó pé ra wọn ní ọ̀gá ogun àwọn tó lágbára jù láyé lọ́wọ́lọ́wọ́ ń sìn ibẹ̀ ni wàhálà yẹn ti pọ̀ jù àwọn tí wọ́n ní fáírọ́ọ̀sì yẹn lamẹ́ríkà àwọn náà pọ̀ jù ikú látara fáírọ́ọ̀sì yẹn ọ̀dọ̀ wọn náà ló pọ̀ sí jù ká gbìyànjú ká kíyèsí ọmọ ogun ọlọ́ọ̀bà kan ló dé sáyé yẹn o kò pọ́n méjì o fáírọ́ọ̀sì yẹn kan ni o ẹ jẹ́ ká wo ibi tí ayé gbogbo wa lè jáde àwọn ẹranko wa gba títì àwọn ẹranko àṣẹ pété tẹ́lẹ̀ mọ́tò wọ̀ níjẹ́ wọ́n rìn àwọn náà ní títì ń sìn gbogbo àwọn iléèwé àwọn ẹranko náà ní àwọn ẹyẹ ni wọ́n ní ó wá fi di wípé àwọn hospital wọn ń bí sí lọ́tùlọ́sì wàhálà tó yẹsí fúnra wọn bá dà sáyé yìí ẹ̀ṣẹ̀ wa ló fà á tàbí kí n sọ fún wàhálà tá a fọwọ́ra wa dà sáyé òní wàhálà tó wà láyé ara bẹ́ẹ̀ ibi títí bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn kí ẹ máa sọ ọ̀rọ̀ òdì sọ̀rọ̀ ọlọ́ọ̀bà subhanahu wa ta'ala just 2 days ago ìṣẹ̀lẹ̀ tó pa iná kò kàn ṣẹlẹ̀ tó yẹsí wípé ó tún kun tó wà nílẹ̀ èyí tá à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé ìjúni ló kò pa wọ́n sọ pé wà kéèkì àgbẹ̀rọ̀ ló mọ́ kò bá mú supreme court tó jẹ́ the highest body ní judiciary ní saudi níjẹ̀ta wọ́n ti legislate wípé à ń nàyàn ní bílálà ọgọ́rùn-ún tàbí pé ní ìjìyà tó bá ní ṣe pẹ̀lú pé à ń nàyàn ó ti di ní tó wà múlùkà tó jẹ́ kòkòrò ṣẹlẹ̀ mọ́ ní saudi arabia kò sí tó bí ju reform àwọn kìtà ti ń bọ̀ kí bílà wà nìyẹn o tí nǹkan bá ṣe orí gbogbo ara ò ní gbádùn ibi tá a lo ayé lélẹ̀ nìyẹn só ti kúrò níbi ọ̀rọ̀ rọ́jìm kódà ọ̀rọ̀ hajju bedorm tó yá sí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà saudi kì í ṣe gbogbo ṣẹlẹ̀ àti wọ́n ń ṣe èyí tó wọ́n ń gbìyànjú àti ṣe díẹ̀díẹ̀ wọ́n ti mú yẹn náà kúrò táwọn èèyàn fi ń yìn wọ́n tá a fi ń sọ pé wọ́n ti ń gbìyànjú díẹ̀díẹ̀ kan mọ́ra wọn torí wípé afẹ́ akọ ẹwà ọ̀wẹ́ táwọn gbàgbọ́ wọn sìn ọlọ́run ló ní kójá sí wípé nígbẹ̀yìn gbẹ̀yìn sultan àtàwọn míì tó ṣe gbìyànjú káàkiri wọn padà lóṣù kí làbá máa wí aláwọ̀ ẹ̀dá sí pé pé saudi ti declare wọn náà wọ́n tẹ̀lé wọn straight ni not mind what will happen ó ṣe pàtàkì ká mọ̀ wípé ipò tí saudi wà nínú alámọ̀rí ẹ̀sìn yìí kò kéré ṣùgbọ́n lẹ́ni fayal asaf
inu wahala la bara wa nipa wipe mewa n se wa ko si n to bi awon afa ni re po awon afa orupa yoro wa po ṣugbọn en to je ori ni nkan n se ti nkan ba si n se ori gbogbo ara ni o kari labẹ ẹbẹ lo ya si wipe oro zina tori pe to sele ni saudi jeta yi ati sile ko aburu mi ni o a se won ramadan e ta fi se gift ramadan fa muslimi ni e lojo akoko ramadan ìta ṣiṣẹ́ gift house mẹ́ni ẹ̀ ó fi wá di wípé òfin ọlọ́run táàdì tají mọ́ ètò ìtọ́jú tají àtúwá gbẹ́sẹ̀ ni ọ̀tọ̀lẹ́ ìta sọ nípọ̀rọ̀ sí ni wọ́n obìnrin lè gbá bọ́ọ̀lù obìnrin lè wó bọ́ọ̀lù wọ́n lè lọ club house wọ́n lè ṣe sinimá kí ló dé tẹ́sẹ̀ wípé obìnrin ò lè drive lè tẹ́sẹ̀ kó obìnrin tó bìnrin ṣe pilot àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ the biggest cake afẹ́ṣọ́rẹ́ di anniversary saudi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ti ń bí ọlọ́ba inú ni èyítà ń sọ yìí adárúkọ sàúdì torí ń pé ibẹ̀ lórí wa ni orílẹ̀-èdè wa náà ní tiẹ̀ ẹnìkọ̀ọ̀kan náà gẹ́gẹ́ lórí wa ní tiwa gbogbo àwọn kan ní kákíyèsí ṣùgbọ́n ara bí tí òfò ti wọlé sí wa lára ni ọlọ́ba subhanahu wa ta'ala ó sọ fún alqur'an inna allah la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim nǹkan tó yẹ kó jẹ́ ìṣesí àwọn èèyàn kan tó jẹ́ aburú wọn ní ṣetán láti mọ yìí padà sí dáadáa kọ́nà wa ló ń ṣetán pò ń fẹ́ fi ojú àánú wò wọn lópin gbàgbọ́ yá sí pé rúndìtò àwa náà rúndìnà ni tẹ bá gbé tí í dé àwọn náà gbètò adé ni fáírọ́ọ̀sì kan nígbà wọ iláàmú yìí lábẹ́ bẹ́ẹ̀ ká lọ gbọ́ yín wípé gẹ́gẹ́ sẹ́ẹ̀dì kútù ṣe sọ ní tẹ̀síìrì rẹ̀ ó jẹ́ ká gbọ́ yín fún ìtàn kúránì wípé lára òfò tó ṣe àwùjọ mùsùlùmí lẹ́yìn òun ni wípé tahkim al-qawani kalu òfin ọlọ́ọ̀ba kò sí mọ́ akànkàá ni mùsùlùmí yóò ka azani yẹtù wà zani kódà wọ́n tún dún ohun sí kódà ẹ̀kọ́ wọ́n tún gbọ̀n wọ́n kódà wọ́n tún ṣeré ṣùgbọ́n ìrònú bá ṣe sọ di ń tá máa lò kò sí pẹ̀lú wọn kódà tá tún rí àwọn èèyàn tá tún ṣe ìgbìyànjú lórí wípé ẹ jẹ́ agbìyànjú ká padà sí ibi tọ́lọ́hún ká wọjá sí wípé òfin yìí aláwùjọ wà àdàlú ni wọ́n pè wọ́n àwọn kẹrin wà já sí wípé látara mẹsẹ̀jì ọ̀hún wọ́n fẹ́ fìdí àwọn fáàtì ni owó ni wọ́n ń wá wọ́n fẹ́ gbowó ni aláwọ̀ àgbà ó fún wa ń di wípé kò sí táyà mẹ́sẹ̀ta àgbà wo a rí wípé hasara lórí hasara nìkan ti ṣẹlẹ̀ sí wa kọ́nà mọ́ṣọ́ ẹni òfò gbogbo àwọn nǹkan tó yá sí bóyá kó jẹ́ ìwúrí fún wa táfìrí ọlọ́ọ̀ba bá pàdé pẹ̀lú ìdùnnú torí bí apáàtì nǹkan mìíràn ń ṣẹlẹ̀ sí wa ètò dájú ní pé tó ṣẹlẹ̀ sáwọn oníjẹta yìí yóò ní impact negative impact káàkiri gbogbo ayé àwọn kọ̀ọ̀kan tó pọ́nú ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà sọ fáwọn fẹ́kọ́ ìbùkún sáwọ́dí ni àwọn tó yá sí pé wọ́n fi ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n rò pé àwọn tó yẹ kó ń sọ lẹ́nu ara wọn jẹ́ pọ̀ nípa ìgbọ́nsẹ̀ gba ms ju sàwọn ìlọ ni ẹ̀rí tí wọ́n ṣe ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ abẹ́ ọlọ́ọ̀bà subhanahu wa ta'ala àdínkù tọ́sánà ọlọ́ọ̀kọ̀ṣẹ́ gbogbo wa bó tilẹ̀ já sí wípé níbi ọ̀rọ̀ nínà ìyẹ̀lẹ́gbẹ̀ ọgọ́rin yìí a rí àwọn ọ̀tọ́ka míì tó yẹ báwọn mọ̀záìlù míì wọ́n fi kún wípé wọ́n gbé irú ọkùnrin bẹ́ẹ̀ jìnà sílùú fún ìdí ọdún kan ṣùgbọ́n ara àwọn tó já sí wọ́n sọ yìí pé rárá kìí ṣe ọ̀rọ̀ èèyàn ni kí èèyàn rí bẹ́ẹ̀ lára nǹkan míì tó ń ṣe pàtàkì ká mẹ́nuba kó tó di pé adúró òun ni wípé zina láàrin ọmọ ẹ̀dẹ́ èèyàn sọmọ ẹ̀dẹ́ ẹ̀dẹ́ ta sọ yìí àwọn èèyàn kan wà já sí wípé níbi tá lu ayé délé ni ọmọ ẹ̀dẹ́ èèyàn ẹgbẹ́ wọn ṣe zina pẹ̀lú rẹ̀ mọ́ ẹranko tàbí ètò ìtọ́jú burú jù èyí táwọn ìjọ àdúgbò ìlú tán ń ṣe ọkùnrin àti obìnrin obìnrin àti obìnrin láàyè àyẹ̀wò kí ló ṣe wá ló ti já sí pé àṣà àgbájúmọ̀ à ń gbókun sí níbi tọ́lọ̀ bá lóun nífẹ̀ẹ́ sí nítọ́lọ̀ bá ní ká ṣe kò wá ṣe nítọ́lọ̀ bá ní a máa ṣe ni mò ń wù wá ṣe gbogbo àwọn tó bá já sí wípé wọ́n ń bá atúwárà ọ̀hún já sí pé ẹranko náà ń bálòpọ̀ ajá ni wọ́n ń bálòpọ̀ pẹ̀lú ẹ̀ owó ni wọ́n wá ní o kìnní kan ni wọ́n wá ní o ó wà ní màtíríà bẹ̀rẹ̀ àwọn yẹn ń ṣe kódà rẹ̀ já sí pé kò wá owó olólajà rẹ̀ obìnrin ó kàn ṣáà lọ́jọ́ mi láìkẹ́ ọkùnrin mo sì rò yí pé nígbàkúgbà tó bá yá sí wípé ebi abẹ́ ń pa mí kí sáré kí lọ́jọ́ sàṣà mi yóò sì gbé ajá rẹ̀ yóò sì tì í ti ń fa ajá rẹ̀ lóúnjẹ lórí nìyẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo àwọn tó bá ń ṣe ojúṣe síbẹ̀ a rí ìtọ́ka nínú ìṣòro fíkì tó sọ wípé máa ń wọ̀jẹ̀ tùmù
يعمل عمل قوم لوط فقتل الفاعل والمفعول به ان كان تباري تو ورو واتو جو لوط تو وو يعني جو كورين با كورين لوبو obirin ba obirin lopo won wa se kiyase lori wipe atentin be eran ko lopo fakturul fa'ila wal maf'ula bi eni tin ba eyan lopo abi eran ko lopo yen ati eran ko tan ba lopo tabi ati eyan egbe re tin ba lopo e pa awon meji ni aye fe gbo aye o fe gbo ntoro ba wi ni e ka si se ni o mu alafia wa ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n tó hit and kick and have it a fẹ́ ṣe tọ́lọ̀ bá ní ká ṣe àsìbẹ̀rẹ̀ ojú ọlọ́run à ń tara wa ní lópin ìgbà tá a bá sọ pé a ní ìwọ̀n kún ọlọ́run náà ló ní ìgbàlábọ̀ omi pàǹṣẹ̀lá wa ní àfi ká padà síbi tọ́lọ̀ bá tàbí sọ̀rọ̀ wí láàfin ní ojú ọlọ́run wa sùn. والسلام عليكم ورحمة الله وبركاته.